na wa so pe e le je ni state wa so pe eyan le je kaluku yo ni to le missing aja en le dara en ti ko ni o ti e ba mi lo pa lo je awon te ru ni no ya pa la lo ya ya pa fun ro je le je mo ni lo do ti wa ai je mo ni bo ti bi ti won ti ma je e bro hun wo na abi awon lo de tan be lodo ti wa ah won ke se be ni won ke se na ko ti oro de kan le pe won ro lu agba ko ni ma je kan laye ni be ni mo se ra disi to ni kan ti won le ko le ma je ayo pa mo ra disi ye ta ni o pa sa wa to ri pa disi ni a ma je ka ma wa ta giri gba ta je nu family wa o ku eyi un tolorun o salaye re wi pe haram ni abi halal ni ibi won ba ti mo je won wa ka won lu ti won ti je aja mo wa ka indonesia yen musulmi te bebe se 87% won si di aja awon inu awon top 5 akbar dawla islamia akbar dawla islamia won si di aja inu awon top 5 to won ni aja di inu indonesia wa ebi won ti okun le ko wa di nkan kan lo kan so pe tori pa ti awon tama fi ru awon kodo ya je bi lu si be so yes tama fi ru kodo ya da percentage ye ni ti o wa ni kan na ni na sari ko de bi to kesi Allahu Akbar wa fa sari o de ko wa ma ta mu ya na wa mu si ga bai latin de ti o wa so to ko da na da ran pe la tu ku bi la tu ku bi la haruka so ama enda wa se wa si fun kaluku lo le mi re awo e sa na ka e je sugar ma eh kan je si bo mi sugar se ara mo si koya ama o ju su la bi da o mi si ti o ba baba de bi oro de so de bi oro de so e o si ma de ori gun ye ni Nigeria ni stamba so pe ke ma je sugar haram ni tori di mo ti diabetes bi n pa won yen na yen so da ba wa be kini o n ko si egun nisin o so pe sugar tan ba so pe sugar yo e ma je mo lati ni lo so ti asiko ba n lo awon pa so pe haram ni sugar se no ma je haram ma be ni eyan o kini yen ni problem o te aniya yen pe opolopo awon yen la ka yen won feel o feel da ila go on the what statement wi pe awon tin ba n je e fi won le mole awa ta ije a gboro de be mo se o soro kan mo ni ba ngba mo wa awa di ba nabi ti mo ti ri won ni anabi mo re ma sallallahu alaihi wasallam won ni mo de ya bai da nabi muhammad sallallahu alaihi wasallam sa le wa to ri pe won nabi ko de ya yi won ti se family won ni ala ba ka wa na wa gbe gbo won ka la da si ko de ko ti ele ku de le ko ti run awo ko fun ni yen ti o ma lo ya ma su ni lo ya mo su bai ti o ma su ni do ba de ade after so o le kaluku ni o en ti o mo si ma jo te yen mo eh so e to gboro ti o mo ta fa nso ọrun mo akwa ro mo akwa ro ma en ko ba bi ni si o da je nso mo fun mo ti quran ni a ma je ninu eran ko eleje ni kan to da mo ko e la mo ti ni mo yo awon afa o mo se lori en pe o ye ka je nitori awon ti
Smokers are liable to die young. Ẹnu bá wù. Ẹn tó bá fẹ́ parẹ̀. Ó di mo bá wù àti mo kì í wù. Wọ́n bá jẹ́ mo bá wù lọ́rọ̀ jẹ. Problem rẹ. So, àyàn mú àmáyé Quran kọ. So, Ọlọ́run ní tọ́lọ́ ma ní nǹkan, okay. Ìbílú rẹ̀ sì wọ́n ní àwọn ẹni ààrẹ sin ajá. Ọlọ́run ní ká fajá, ká fi di ọdẹ. Ọdẹ Mùsùlùmí. Mùsùlùmí Ọlọ́run bá mi ní Quran rẹ̀. Gbogbo ọ̀tọ́ ló bá fi sọ pé a lè ṣe mùsùlùmí rẹ̀. Ẹ má ṣe mùsùlùmí kò bá kéde rí. Mùsùlùmí tó lọ ní kó fi ajá dọdẹ báwo ni òṣèlú train ajá yẹn. Tí ó bá train ajá báwo ni òṣèlú sí. Aṣọ ta bá wọ̀ ta bá fi train ajá àlè fi kírun. Wàtá mínú òun kẹ́lùbù òun. Ajá ló sì kẹjọ àwọn àṣàbọ̀ ìdáfẹ́ ààyè wọn sì di mọ́ṣáláṣí ààyè ibi tó ti sin ajá ó di mọ́ṣáláṣí. Àwọn aláìkọ̀ wọn nílé ṣe tó ó tó ṣẹ̀kọ́ tí wọ́n á ṣì ní kí wọ́n á lè tó fẹ́ kírun máa ṣí tó wà bọ́ṣọ tó fi sin ajá kalẹ̀ nígbà tá ààyè ibi tó ti sin ajá. Ìkọ̀kọ̀ tó máa ń di ọ̀rọ̀ ṣe ń bá gbọ́rọ̀ báyìí lẹ́nu. Ẹ má ma èmi wà bí àfáàní mo ní wà láì tó bá pẹ́ ní tí mọ̀ yìí náà ló sọ kódà kó jẹ́ àwọn onísáláfí wà láì jí máa tún lẹ́nu ọ̀nà mọ́ ní. So àfáàní bẹ́ẹ̀ sì jẹ́ aláìmọ̀ kan kò kí ń sọ pé ní mímọ̀ ń bá nǹkan jẹ́ ohun tí mo sọ fún aláìmọ̀ kan kò tọ́ sáláìmọ̀ kan lẹ́nu kó wà máa sọ pé ní mọ̀ pé. O bi a nínú ẹni sọ báyìí sílẹ̀ kọ́ tó wà náà. A yóò lè bọ́ sórí mídíà pẹ̀lú lórúkọ wọn ṣe hàn tó láyé. Tẹ bá rí tòótọ́ tẹ bá rà fáà tó ń ta kàfáà kò kàn ní. Ẹ̀kọ́ ọbẹ̀ máa ní ṣe láfọlá ẹ mọ́ ra ọ̀tọ̀ ẹ̀kọ́ lè ní kọ́ yín sí. Lọ́sùn àná.